ọtí agboola mo ń gbádùn yín tí ó pọ̀ bẹ́ẹ̀ bó ti gbádùn sìgá. ara mi sì balẹ̀ tù. kò ní balẹ̀. ojú mi sì ríran kedere. wò mí ò tí ì rí nǹkan kan. gbogbo ọjọ́ sátidé nílùú ọ̀gbá yìí tí ká gbogbo òlú tó yí kátápátá porongodo tẹlẹmù ni o ilé egbò ni o kúta ni o. wọ́n ṣe ń gbádùn wa nù. bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbádùn wa dé Amẹ́ríkà nù. bí ó ṣe dé Canada Washington. àmín. ìtàǹgbé àwọn ìlú ìlú náà bá tó náà. bẹ́ẹ̀ni tẹlẹmù náà bá ṣe dé Canada nù. bẹ́ẹ̀ni àmín. bọ́lá ṣe kọ́ fún wa nù. bẹ́ẹ̀ni ọlọ́run ló pè tí wa ní. àṣàlátù kò sí ọlọ́run. ìyàwó mi méjèèjì o. ìyàwó mi méjèèjì o. nǹkan ṣe báyìí nǹkan ṣe fọ́. bínú bá rùn mí o. èyí ṣe fọ́ lórí oògùn. pàrékè. mo ní mo fẹ́ tọ̀ kí ló pariwo ń sìn. ṣé ìgbà tó ń mú ẹmu yẹn tó ń mú ẹmu yẹn ṣé mi ò máa sọ fún ẹ ẹ tó wá ń tọ̀ káàkiri ń sìn ṣé ọmọ ìwà tó ti tọ̀ lẹ́nu gbà tá à ń bọ̀ yìí wo Èkó kọ́ la wà o Èkó kọ́ la wà o mi ò lè máa rírun ìbáyìí nílùú onílùú o. tí ìbá sí sílé kò ń kọ ibi tó nílé ọwọ́ ọmọ ìjọba là wà ọmọ ìjọba. ok mo tún mọ nǹkan tó máa ṣe wà á máa bá èmi wájú èmi fẹ́ máa lọ ti tèmi. máa lọ Tolúwa nílẹ̀ àti ẹ̀kún ẹ̀. Tolúwa nílẹ̀ ok o máa bẹ́ mi lé ti tèmi mi ò lè máa rìn káàkiri báyìí lóru nílùú onílùú. òun fẹ́ tọ̀ òun fẹ́ tọ̀. Ibrahim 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 Ibrahim. Ibrahim ibi mo sọ fún ọ náà mo ní irú ọjọ́ àná kọ́ ọmọ pẹ́ńtà pé wọ́n fẹ́ ṣe ètùtù ó sì dé dress kò yẹ kí èèyàn fojú kò rí náà lọ́wọ́ dálé ìyá ìgbọràn sọ́fẹ́. Kọ́bí generation lọ fún ní ọgbà àgbà mi ò pẹ́lẹ̀ ti ṣùtò yẹn. Imagine wà ń ta di aago 12 kọjá wá lè mọ̀ pé ilẹ̀ ti ṣú tó bá wọn ṣé ìlú Èkó lẹ́rù pé wà ní. Wo èmi ò láìkí ẹ o mi ì fẹ́ràn orúkọ báyìí o òun ní nísìnyí. ẹ káàbọ̀ àbọ̀ gbà mí ọ̀dọ́ ọ̀bẹ káàbọ̀ ọ̀bẹ gbà mí ọ̀dọ́ ẹ ṣe o. ẹgbẹ́ bàrà jùlọ ṣé àfúnmi nọ́mbà o. dákun Àkànbí mọ ìdí ìpẹlẹ kankan ẹ ṣe sùúrù ṣẹgbọn ẹ ṣe sùúrù ẹ mọ ìdí ìpàrà àjálẹ kankan ó rí ohun tó ń ṣe yìí lágbára Ọlọ́run lágbára aláwòrán bí wọn ò ní gbọ́ tára rẹ̀ ò fi yà wọn ò ní gbọ́ ẹ ṣe sùúrù. gbà mí ewé o gbà mí o ọkùn afúnṣọ ọmọ ni o. àwo bò ní. Àgbẹ̀dẹ jẹ́ àríra ń ta. Ẹ dákun à ń bọ̀ nísìn ẹ fọkàn balẹ̀ kò sí láburú kò lera. yóò lé.
sórí bí wọn bá sòótọ́ fún wa sórí ohun tí ń sọmọ ó lágbára o ohun tó lọ fojú kó ó léwu. irú wàhálà wo rèé Ọlọ́run. wàhálà kankan ò tí ì sí o bó o bá lè sáré tètè tẹ̀lé lọ sọ́dọ̀ àwọn òbí rẹ̀ àyàfi tó o bá tún ṣetán àti ràn lọ́wọ́ ló tún kù. ẹ dákun irú ìrànlọ́wọ́ wo mo lè ṣe fún. o ṣeun bó o bá ṣetán tó ràn lọ́wọ́ ṣé o mọ̀ pé mo ní ohun tó fojú kó léwu. ọ̀sán bẹ́ẹ̀. ìtọ̀ obìnrin òun lè rọ rẹ̀. ìtọ̀ obìnrin. ó rí ohun tẹ́ ẹ ṣe ni kẹ́ ẹ tara kánkán kẹ́ ẹ bá ní wá obìnrin tí ó tọ̀ sí lẹ́nu ní kùtù òwúrọ̀ àyè nítorí bó ti wà ń kò dájú pé ó lè lọ́jọ́ mẹ́jọ mi láyé mọ́ o. òòrè yìí tí mò ń sọ pé kẹ́ ẹ má jẹ́ kí bàbá rẹ̀ gbọ́ n ò fẹ́ kẹ́ tọ́jú oníkà mẹ́sàn-án kan ni o ikú ti súnmọ́ pẹ́kípẹ́kí bó ti ṣe wà. bẹ́ẹ̀ bá tètè ṣe wà. bàbá wa ṣètì rí ọmọbìnrin tí yóò fi ìtọ̀ ara rẹ̀ ńlẹ̀ ṣé ara rẹ̀ ó yá. ara rẹ̀ ó yá. ara rẹ̀ ó yá bẹ́ẹ̀ bá ti ṣe ohun tí mo fi ẹ ṣe. kíákíá ni kò ní pẹ́. ara rẹ̀ ó yá ṣeun bá rẹ̀. kílé o. ó dìgbà. wọ́n ní ọpẹ́ ní fẹ́ ní káyé àwọlé alára iyì ní fẹ́ ní kájù àwo wọn lóde àjèrò adífá fún ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì tí ń fojoojúmọ́ béèrè tí ò fọjọ́ kan dúpẹ́ bùrẹ́mọ̀ sórí gbogbo odò fátìmọ́kì yìí orí rẹ̀ ló dálé o wo ọmọbìnrin tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí kó o wò dáadáa ìgbàkigbà tó o bá ti ń jí ni kó o mọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí olóore rẹ̀ ni o bí kì í bá ṣe bẹ́ẹ̀ òun ló fún wa láǹfààní àti jókòó báyìí lọ́jọ́ òní o orí rẹ̀ ò ní burú bíi tolóko òru o ò ní ṣubú dànù ẹni tó wá yọ̀ fún ọ ní bí ọlọ́mọ lọ. Bílíkì ọ̀rọ̀ mi dórí kò dórí ó dórí rẹ̀ wọ́n ní awí fúnni kó tó dání àgbàjàkadì ni o níjọ́ tó bu ìtọ̀ sí ọmọkùnrin yìí lẹ́nu òun rántí pé awí fún ọ wípé bí ò bá ti kú bó bá ti ń bẹ láàyè ó di dandan kẹ́yìn méjèèjì kẹ́ ẹ ṣọ̀kan láyé ara yín o ó gbọ́ nígbà náà àbó gbọ́. mo gbọ́. ó sì gbà. mo gbà torí pé wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́jú rẹ̀. ó ṣeéṣe kí n má ṣe oore tí mo ṣe fún yín yẹn o ká ní pé kò láti ẹ̀mí lọ àmọ́ ńgbà tí mo rí pé ó ti mú ti kú dání èmi ò fẹ́ kẹ́ ẹ kú. Akis títí ọjọ́ ayérayé ó ní màmá ṣèrántí oore tó ṣe fún mi mo dẹ̀ ń ṣèlérí fún ẹ wípé mi ò ní fi ìṣẹ́jú kan báyìí ìṣẹ́jú kan ṣe ohunkóhun tó máa bà ẹ́ nínú jẹ́ ó ṣe gan ni. Kọ́pá Ibrahim ẹ yé máa dúpẹ́ lọ́wọ́ mi ajé ò torí olówó ẹ̀ sọdẹ̀ èmi ò ṣe oore tí mo ṣe ń torí pé kẹ́ lè máa dúpẹ́ lọ́wọ́ mi o ọ̀rọ̀ kejì tó wà lẹ́nu kẹjá sọ. ṣé ti fífẹ́. bẹ́ẹ̀ ni. Barikis tẹ́lẹ̀ náà ọ̀rọ̀ kù dẹ̀dẹ̀ ká gbé ìwé ìdákẹ́sàn ọba já ń ṣe bẹ́ẹ̀ ó tẹ́lẹ̀ gbàṣọ ibi tápìlẹ̀ fẹ́ gbin òbí sí